Ijebu alárẹ̀, Ijebu alárẹ̀, Ọláyíwọlá ọmọ Ìréníwà. Ijebu alárẹ̀, ọlọ́ládé ọláìdé o, ọláìdé gbéra ńlẹ̀ kò dìde ọdún ẹ̀ lóde. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ báwọn ṣe lọ́lẹ́lẹ́dùmarè wọ́ba. Ó ní báwọn náà jà wérewére, ó ní báwọn náà jà wàràwàrà nílé ayé. Ọdún eléyìí ó wá níjà ṣe mọ́. Àṣẹ ìṣàmọ́dún nínú owó nínú ọlá o, nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ọláyíwọlá bẹ́tẹ̀ bá ń jábọ̀rẹ́ bá ń wù o. Aya rere ló ní mọ̀ bọ̀ ní gbàgede. Aya rere ló ní mọ̀ kí ọ, ó ní mọ̀ kí ọ. Ó ní òkú orí kádùn o. Ó ní àṣẹ ìṣàmọ́dún bíbẹ̀ ló mọ̀ bẹ̀ ràn ọbẹ̀ níbẹ̀ ṣú. Àtàlẹ́sì á sì mọ̀ ọbẹ̀ náà. Ó wá ní rántí ọjọ́ oníbùsẹ̀kùn ọdún eléyìí ó ní já ṣe mọ́ o. Bàbá Wálé bàbá Oyinda ọmọlá bàbá Ṣẹwà bàbá Ọlámi pọ̀ sí bàbá Ọláolú ni ó ń kó bẹ̀rẹ̀ fún. Ó ní dídàkudà nínú ayé o. Ọmọ dára ó dẹjọ́ o. Ọláìdé dára ó sùn wọ́n láàrin gbogbo wa. Ọlọ́ládé òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bá ọ nílé ayé. Ó wá ní rántí ọjọ́ oníbùsẹ̀kùn lílọ bíbọ̀ rẹ̀ oníbọ̀mọ̀ aráyé nínú. Ìgbà rẹ̀ tí wọ́n ti ń dùn nínú ayé. Adániwáyé oníjó kan. Ilé onílé ọ, ọ̀nà onínà wá gbangba ta ò ní gbà ọ. Ó ní rí ń gbé sọnù bí ó ṣe bí lọ́lẹ́lẹ́dùmarè wọ́ba o. Ọláyíwọlá járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àdùnníàrà mọ́mọ́ pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Ọláyíwọlá o. Ìjẹ̀bú sánilẹ̀ ọmọ Ìréníwà. Ògèrè ní pálọ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ o. Ìjẹ̀bú Ògèrè. Ọmọ mọ̀lẹ́ ọmọ gbogbo ẹbọra. Ọmọ mọ̀lẹ́ tíjọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ mẹ́lúkwara ráyè. Ọmọ egúngún ọmọ agẹmọ. Ọmọ ẹgbàgbèje òrìṣà ọmọ bálùfọ̀n. Ọmọ mọ̀lẹ́ tó kórí ọmọ rẹ̀ sódò wo. Gbópọ̀nre àpèje àìpọ̀nre àpò ẹ̀fà nínú palọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ egúngún àrímọ́yọ̀. Ebi rẹ̀ ló nílé o. Ibi ò bá dẹ̀ bọ̀nù sí i. Àgùntàn ló gbà á. Bó o bá ràgùntàn bó o bá rẹ̀yẹ lé ń jẹ́ o. À ń sọ̀rọ̀ wá ń ṣe ìsànú balọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. À ń gbẹ́gbà jèrè lùyìn o ọmọ yé lọ́jà. Ọlọ́jà ń ta àbárí ọjà ń tẹ kuru. Ọmọ mọ̀lẹ́ ti jọ ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà nínú balọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ o. Ògèrè nílé o, ilé onífẹ́ àbúrẹ́ ni bàbá yín ti ṣẹ̀ wá níbi ojúmọ́ ti ìgbé mọ́ wá o. Ó lè pàkálá tó tẹ̀lú bàbá rẹ̀ dóò. Níjẹ̀bú Ìréníwà, lógèrè Ìjẹ̀bú Ìréníwà. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Èmi ò kì í ọdẹ́lẹ̀ Ìjẹ̀bú. Èmi mọ̀ bó ti kí Ìjẹ̀bú tí fi fún ni lówó tó pọ̀ rẹpẹtẹ. Ayé gbàjẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíníwíníwíníwíní. Ayé gbàjẹ̀bú àwìn rẹ̀ ní wíníwíní. Báyé bá gbàjẹ̀bú afẹ́ní rẹ̀ yóò kú sọdún àgẹmọ. Àfínjú Ìjẹ̀bú ti fọkọ rẹ̀ dápè nà. Ọmọ alágẹmọ ògùn wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ alágẹmọ bì díyọ́ mẹ́ni o. Kò sẹ́ni tó mégún ọgbó bàrà rí bàbá yín ló mégún ọgbó Rẹ́mọ o. Ọláyíwọlá Ọlọ́ládé Fátùsì. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ Àwùjalẹ̀ ọmọ àròjọ òjòyè. Ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ilé ọmọ aládìyẹ ògògò màgà. Ọmọ adìyẹ bá lókun omi líli. Ara òrókun ara òrà adìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ màmá yọ̀ mọ́. Ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé ò mọ bẹ́sẹ̀. Pupa tó mọ bẹ́sẹ̀ ò sí nínú ilé bàbá ẹ̀yìn. Ọmọ mo rẹ́yẹ màmá roko. Mo roko tẹ́ ẹ̀yẹ màmá ti kò lọ. Ọmọ onísun lè wò lọ́bẹ̀. Ọbẹ̀ tí ń bẹ nílé òmójú bàbá ẹni tóbi yín lọ́mọ ọmọ ń gbó rúrú àgbòjò gbọ́dọ̀ wọ́bẹ̀. Ọmọ onígbò má dé. Ọmọ onígbò má wọ. Ọmọ onígbò dúdú àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nínú ilé bàbá tóbi ọlọ́mọ o. Ìjẹ̀bú ọmọ Ìréníwà ọmọ adúnmadé. Ọmọ adún mọ́sù pàdé ẹ̀jẹ̀. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Kówó kùjì ìtòdè Ìjẹ̀bú tí náwó kówó yìnbó tó dé owó yìnbó dé. Owó pọ̀ sí owó dòwó ẹrú o. Owó pọ̀ sí owó dòwó ọmọ. Náà fi ń gbé òrìṣà jẹ́ǹdà bí onílé yìí o. Kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Kúkúrú Ìjẹ̀bú owó. Gíga Ìjẹ̀bú owó. Igbá Ìjẹ̀bú owó. Àwo Ìjẹ̀bú owó. Ìtọ́ Ìjẹ̀bú owó. Kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú tí mo mọ̀ ó pọ̀ rẹpẹtẹ o. Ògèrè Ìjẹ̀bú ní ṣe pálọ̀ àwọn bàbá rẹ̀ o. Ìlú mi ìlú Ògèrè. Ó dára ó tóbi.
kò síbi kí